tá bá sọ fún yín pé Dáwúdù Ọbàtálá ni Dáwúdù, ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ gbà, ẹ̀yin lẹ mọ̀, ẹ̀yin lẹ mọ̀. Ṣé mọ̀? Tá bá pè hàn Dáwúdù, ìyẹn túmọ̀ sí pé ọkùnrin àkọ́kọ́, àrólé. Bẹ́ẹ̀ tí mọ̀ pé Ọ̀rúnmìlà ọkùnrin ni, Ifá ọkùnrin ni, Olókun ọkùnrin ni, Ẹlẹ́gbà ọkùnrin ni, Ṣàngó ọkùnrin ni, Èṣù ọkùnrin ni. Ọkùnrin àkọ́kọ́ Dáwúdù Ọbàtálá ni. Kò sẹ́ni lè gbapò ẹ̀. Anyway, ẹ̀yin lẹ mọ̀. Bẹ́ẹ̀ náà gbọ́, ẹ̀yin lẹ mọ̀. Bẹ́ẹ̀ ní ìṣòro, bẹ́ẹ̀ bá wójú títí tẹ̀ rí, ẹ gbé wá. Àwa máa fún yín lẹ́rù, ẹ̀kọ́ kékeré ni. A máa fún yín lẹ́rù. Ohun tí mo fẹ́ sọ ni pé bẹ́ẹ̀ bá sùn, wọ́n fún yín lóúnjẹ lójú oorun, kẹ́jẹ gbogbo ẹ̀ lójú oorun, kọ́ ṣe gbá kọ́ ṣàpọ̀ fún yín lójú oorun. Ohun kékeré ni. Ohun kékeré báyìí ni. Obì ni. Obì ní ń bikú, ní ń bàrùn dànù. Ẹ̀wọ̀n dédé pè lóbì. Obì. Agbára tó wà ní obì. Ayayayaya. Púpọ̀ nínú yín ò máa dìtú ẹ̀. Ẹ máa dìtú tó wà ní obì. Tẹ bá ti mú obì yẹn, ọ̀rọ̀ kan péré lẹ máa sọ sí. Ọ̀rọ̀ kan péré ni. Gbólóhùn kan péré ni. Ẹ jẹ́ ìjọbì yẹn. Gbogbo ohun tẹ́ ẹ jẹ lójú oorun tó fún yín jẹ, ẹ máa ya dànù mọ́gbẹ ni. Orúkọ mi ò yí padà. Ajé ńlá, èmi lọmọ Ọbàtálá.